ọdún ló dé tá màmá ń ṣọdún lè ní o ìbẹ́lẹ́dùmarè ọba kọ́dáyé káyọ̀dé àjàó tún ti +1 ọmọọlá mo ní kó gbó bolú gbogbo tí ń gbó mo ní kó gbó bolú gbogbo tí rí ń gbó ó ti ṣọdún èyí ó ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lágbára ọlọ́run ọba ó di dandan kó ṣoríire ṣebí wọ́n lọ́mọlá jẹ́ kí n délé àwọn bàbá tó ti bí ẹ lọ́mọ ṣebí wọ́n lọ́mọ Ògbómọ̀ṣọ́ ajílété níbi kan tí ń jẹ ká kan tó mú kọ yangan ọmọ òrépò túyí ṣe gbógun òjàjàjà kókó wọn l'Ógbómọ̀ṣọ́ rí ogun òjàjàjà kókó wọn lẹ́rú nílé àwọn bàbá tó ti bí ẹ lọ́mọ mo ní wípé ó ti ṣọdún èyí ó di dandan kó ṣe èyí tó ń bọ̀ nínú owó àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ ìgbéga lẹ́nu iṣẹ́ rẹ ìtẹ̀síwájú ni kó máa dé bá ẹ òní mẹ́kún òní mọ̀ṣẹ́ lágbára ọlọ́run ọba mo ní kó gbọ́ bólú gbogbo tí ń gbọ́ mo ní kó gbọ́ bólú gbogbo tí ń gbọ́ mo ní wípé wájú ire ni ẹ̀yìn ire ni ọ̀tún ire ni òsì ire ni òní mẹ́kún lórí rẹ àwọn òbí rẹ ò ní fọwọ́ gbé ẹ̀sìn lágbára ọlọ́run ọba èmi ni mò ń kí ọ olórí adéọlá àyálọ́dẹ rẹ ni mo ní pàdé orí mi kó gbó bolú gbogbo tí ń gbó mo ní kó gbó bolú gbogbo tí ń gbó òní mọ̀ bànújẹ́ lágbára ọlọ́run ọba ó di dandan kó ṣayẹyẹ rẹ ìtẹ̀síwájú ni kó máa dé bá ọ lẹ́nu iṣẹ́ rẹ òní mẹ́kún lẹ́nu òwò rẹ òní mọ̀ṣẹ́ mo ní wípé happy birthday to you o long life and prosperity long life and prosperity long life and prosperity lágbára ọlọ́run ọba ó di dandan kó ṣe 200 láyé nígbà tí gbogbo.